don't ever want to be with you. Now be gone. Ọwọ́ ta ló ti fẹ́ sọ pé o bá rí. Ó dé ti proud jù. Ẹjọ́ tó yọ lọ. Ṣé bọ́lá ṣe dá wa kọ́ ló ṣe dá? Ọlọ́run bẹ kí n ṣe ti nǹkan tó ń ṣe fún mi. Tí wọ́n lè lọ dúró tí àlejò tó wà mí wá. Daniels, you are my bloody PA. Naga, please, don't say that. No promote your hand. When I saw the load of work on me, I'm your manager, please. Try kó kàn fẹ́ ṣe lágídí. Ó bá fi ẹ̀mí ẹ̀ dì ni. Opportunity lele fún ẹ kó yá ṣe kíni make use of it. He can always come here. Àwọn ọmọ ò ní bẹ̀rù. Mo sùúrà ló kọ tèmi. Àmì ẹni pé mi mọ̀ ń sọ. Introduce ara jàre. Jẹ́rẹ́ mi dẹ̀ ń wò yìí gúnlé lábàgà mi àlàbí igi. Yọ̀ǹda sígbó yẹ́rìí gbogbo gate tó wọ bí tó wọ estate tó tún jáde kúnlé lábàgà ọwọ́ àwa lórí. Àná mo ti kọ̀ ní ọlọ́run yìí fún mi. Ọmọ mi sí. God is semi-skilled. Be here. I'm going. Be here. Go. Ṣé ìgbà mo semi-skilled? Be here. Kó wá sórí set fún mi. Jẹ́ kó gbọ́ náà. Má dé explain fún wọn pé ọmọ bàbá tó ń bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀ tó kú sẹ́nu iṣẹ́. Ó ní ọmọ tí mò ń tọ́jú. Lọ́mọdé ara mi, ṣó fẹ́ pa mí dànù. Ẹnìkan kan ò lè pẹ́ nìkan. Kọ́là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọ́là. Èmi ò lè fi ẹ̀kọ́ tanná fún ẹ. Ó máa bẹ́tà kó dá ṣífù lóhùn. Mo mọ̀ pé ó yí ẹ tòró yé mi náà.